yìí ẹ mọ̀ bá ní all major world religion books. Ẹ mọ̀ bá nínú àwọn òbí ẹ̀sìn lọ lóríṣiríṣi mi tó ti mention Islam nítorí pé kí ni ẹ̀sìn Ọlọ́run ọba tó ń fún àwọn prophet bọ̀ ní láti ìpìlẹ̀. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ complete ẹ̀ lásìkò Ànábì wa Muhammad Surat Al-Ma'idah chapter number 5 verse number 3 Ọlọ́run al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum Islam dinan. Ọlọ́run ní lẹ́ni mo ti ṣàṣepé ẹ̀sìn fún yín mo sì yọ́nú sí Islam lẹ́sìn. Islam ṣẹ̀ṣẹ̀ complete lásìkò Ànábì Muhammad sallallahu alaihi wasallam kì í ṣe kóun ló ṣẹ̀ṣẹ̀ mú wa débi dáhùn sọ yìí pé Islam yẹn Ànábì ló fọ́ndẹ̀ no kódà àwọn kan máa ń pè wá ní Muhammad nísìn ẹ̀sìn Muhammad. So kí yẹn dáhùn sọ pé Ànábì Muhammad ló ṣẹ̀ṣẹ̀ mú Islam wá lack of knowledge. Bẹ́ẹ̀ni. Ẹ get Ànábì gbẹ̀yìn lọ́lọ́run bá pè fún wa inú Suratul Ahzab Quran chapter 33 verse number 40 Ọlọ́run ma kana Muhammadu ahaba ahadin min rijalikum walakin rasulullah wa khataman nabiyyin wa kana Allahu bikulli shay'in alim. Ọlọ́run bá ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam kìí ṣe bàbá anybody nínú ẹ̀yin ènìyàn walakin rasulullah òjíṣẹ́ Allah ni wa khataman nabiyyin òun sì ní ìpẹ̀kun àwọn ànábì o wa kana Allahu bikulli shay'in alim. Dáadájú èmi Ọlọ́run bá mo ní knowledge gbogbo nǹkan kò sí ìmọ̀ nǹkan tó pamọ́ fún èmi Ọlọ́run bá. Eléyìí rí bẹ́ẹ̀ láàrin àwùjọ ṣùgbọ́n gbogbo àwọn ẹni tí Ọlọ́run fi Islam rán nígbà yẹn Ọlọ́run ò fi rán wọn sí gbogbo àgbáńlá ayé. Ọlọ́run wá gbé ti ànábì Ọlọ́run gbé ànábì gbẹ̀yìn létí ànábì Muhammad pé kí iṣẹ́ rẹ̀ kó kárí gbogbo àgbáńlá ayé. Nínú Suratul Anbiya chapter number 21 verse number 107 wa ma arsalinaka illa rahmatan lil alamin. Akùnrin rẹ̀ Muhammadu níṣẹ́ bí kò ṣe kó jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. That means pé iṣẹ́ tí Ọlọ́run rán ànábì Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run kó jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. Ẹ tẹ̀lé Yorùbá ànábì nílùú wa. Sallallahu alaihi wasallam. Ẹ dirí Ọlọ́run gbogbo àgbáńlá ayé la rán ànábì Muhammad sí. In fact Al-Qur'an ta fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam inú Suratu Saba chapter number 34 verse number 28 Ọlọ́run bá ní wa ma arsalinaka illa kafatan linnas bashiran wa nasiran walakin akthara an-nas la ya'lamun. Ọlọ́run la kò rán rẹ̀ Muhammad níṣẹ́ bí kò ṣe sí gbogbo èdè ènìyàn pátá kafatan linnas gbogbo èèyàn Ọlọ́run wá ní bashiran wa nasiran kí la fi rin ọ òun náà ni kò ṣe wáàsí fún wọn ṣe kìlọ̀ fún wọn wa nasiran bashiran fún wọn ní ròdùnú ẹni ọba gbọ́n tó wí pé bíbá yìí ní ó de sí wa nasiran ṣe kìlọ̀ fún wọn ẹni ọba kan tó mú wá bíbá yìí ní ó de sí walakina aksara nasi la ya'lamun. Ọlọ́run ní ṣùgbọ́n púpọ̀ àwọn ènìyàn ni wọn mọ̀ pé ànábì Muhammad gbogbo àgbáńlá ayé la rán sí. Sallallahu alaihi wasallam. Ọlọ́run gan tún jẹ́rìí sí pé púpọ̀ èèyàn mọ̀ pé ànábì Muhammad gbogbo ayé la rán sí. ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ dákẹ́ àti ṣiṣẹ́ Ọlọ́run a gbọ́dọ̀ dákẹ́ torí pé Quran nìkan ti jẹ́ ká mọ̀ Suratu Saba Quran 34 verse number 28 pé púpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ pé ànábì Muhammad gbogbo àgbáńlá ayé la rán sí gbogbo ayé. Eléyìí wá jẹ́ ìkẹ́ látara pé Ọlọ́run gbé wa kalẹ̀ ní gbígbé Islam ó dẹ̀ ṣàánú wa gan tààrà ó kò díẹ̀ látara kó ṣe wá ní mùsùlùmí ó ṣe wá lẹ́ni tí mọ́ ṣe fẹ́ rẹ̀ Jésù náà mùsùlùmí lòun náà. Bẹ́ẹ̀ni. The word Christianity ó ṣẹ̀ṣẹ̀ ń exist after 325 AD tí Jésù ti lọ tán. Tí o sì láyé mọ́. Wàláì ẹ rí i pé mo ti kó tiẹ̀ lẹ́ẹ̀kan tí Jésù ọba káwọn èèyàn pé Shalom Aleichem Shalom Aleichem ní Nìsíà ní Rome ẹ lọ wọ Encyclopedia Britannica tó jẹ́ ti Greek edition page follow number 3 page number 15 to 16 kí ló dáhùn sọ fún wa ó ní word Christianity ó ṣẹ̀ṣẹ̀ ń exist after Jesus depart ẹ ti rí 325 AD ní Nìsíà ní Rome kódà àwọn ẹni tí wọ́n ń gbẹ́gi báyìí tí wọ́n ń gbẹ́gi lére àwọn ni wọ́n wá rí Paul àti Barnaba tí wọ́n dé wọ́n dà sọ pé àwọn ọmọlẹ́yìn Kristi kọ́ yẹn ẹ ti wọ́ ó wọ́ọ̀dù yẹn gan kìí tún sẹ́nu àwọn kìí sẹ́nu Paul gan ló ti jáde ẹnu àwọn gbẹ́gilére àwọn ló sà ó wà ní book of Acts chapter 11 verse number 26 ẹ ti rí wọ́n ń pè bẹ̀ ní Antioch ṣùgbọ́n tẹ bá lóun gbèsè ayé Jésù ní John chapter number 14 verse number 27 ó ní àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín. Àlàáfíà ni mo fi fún yín. Àlàáfíà ni mo fi fún yín. ẹ ti rí kìí ṣe bí ayé ṣe fi fún ni ó ní àlàáfíà mo fi fún yín àlàáfíà mo fi sílẹ̀ tẹ bá translate àlàáfíà yẹn sí English word ó máa fi ní peace. Bẹ́ẹ̀ni. tẹ bá translate peace sí Arabic ó máa fi ní Islam. Bẹ́ẹ̀ni. wọ́ọ̀dù Christian àgbọ̀ lẹ́nu Jésù lẹ́nu ẹyọ kan nínú Bible. ìdí nìyẹn nígbà tá a parí ẹ̀kọ́ látòkè délẹ̀ a rí wípé
ẹ̀sìn táwọn èèyàn ń fọwọ́ ara wọn dálẹ̀ yàtọ̀ sí Islam òun làwọn èèyàn tún pè lẹ́sìn. bẹ́ẹ̀ni. àwọn èèyàn ń fọwọ́ ara wọn dálẹ̀ irú nísìnyí tẹ́ bá analyse ohun tí wọ́n ń pè ní Ṣàngó ọmọ ìlú òní Ṣàngó Ọ̀yọ́. ọmọ Ọ̀yọ́ tẹ́ bá kàtàn Ọ̀yọ́ olébẹ̀yẹ lọmọ Ṣàngó. nbẹ ẹni tí wọ́n pè ní Ṣàngó tó di ohun tí wọ́n ń sọdún rẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá tí ó sẹ́ bàtà tí wọ́n palapala Ṣàngó bàtà níjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọmọ Ọ̀yọ́ bẹ̀yẹ nítorí pé ńgbà tó ń wà láyé tó ti wá lágbára yẹn ọlọ́tẹ́ báyìí wọ́n bá ní òun Ṣàngó eléyìí ó sì sọ dẹ́sìn so kò fẹ́ mọ bí títí bọ́ so omi nínú wọn náà ó tún wò pé Ọya ọmọ ìlú o ọmọ wọn tún pọ̀ kan ní Ọ̀ṣun tí kò bá odò láyé ó dé wọn bá tún ní ìyá Ọ̀ṣun ni o yéé o. máa kó lẹ́kẹ̀ẹ́ ọrùn wọ́n mi wọn. yóò gbégbá white kan lọ́yọ́ máa tọrọ ẹ̀sánú kínní o. Ọ̀ṣun tọrọ owó. lórí ya yèyé ya fake. ẹbí ń pààyà rẹ̀. adiri so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ that is why tọ́lọ́wọ́n bá ní pé ní ilà asma usama ẹ̀tùmọ́ àǹtúwà bá okun àwọn nǹkan wọ̀nyẹn ẹ̀yin náà lẹ́sọ̀ wọn ló kọ ẹ̀yin àti àwọn bàbá yín máa ń sálálàáwù bí àmì sòlítọ́ àwọn ọlọ́wọ́n bọ̀ sọ ẹ̀rí kalẹ̀ kankan fún yín lórí ẹ̀ ìyá tábìrún náà ilà ọ̀nà ẹ̀ tẹ̀lé nǹkan kan bí kò ṣe fẹ́ nú yín wà máa táhà wálé àǹfọ̀n tó wù yín àbádídá ọlọ́run nílẹ̀ lẹ́ ń dá ọmọ tahawali anfus ìfẹ́ nu ilẹ̀ ń tẹ̀lé wàlá kọ́díjà mìíràn bí mọ̀lúdà. ọlọ́run ṣùgbọ́n tí ń jẹ́sìn ìmọ̀nà rẹ̀ ti díwọ́ báyìí látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. so eléyìí a rí i pé gbogbo ẹ̀sìn pátá ọlọ́run ọba tó fi lẹ̀ tó bá yẹ kó òun ló ní ó yẹ kó fún un ló kọ. wàláì èmi máa ń sọ ní public kì í ṣe pé ní kíní pé kí ẹnìkan bẹ́ẹ̀ Christian bẹ́ẹ̀ pastor kan kó wá fi hàn mí nínú bíbélì níbi tí Jésù ti sọ pé kírísítẹ́nì ni mo mú wá. ẹ ti rí kódà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run kó tún máa pera rẹ̀ ní mùsùlùmí tí ìmọ̀ orí ìrun kíkí inú Suratul An'am chapter number 6 verse number 161 162 163 up to 164 kí Ọlọ́run bá sọ ń bẹ̀ Ọlọ́run kul inna salati wa nusuki wa mamati wa mahaya wa mamati lillahi rabbil alamin. la sharika Allahu wa bizalika umirtu wa ana awwalul muslimin. subhanallah Ọlọ́run kó rí Ànábì mọ́ sọ pé inna salati dájúdájú ìrun èmi tí mò ń kí o wa nusuki ẹran mi tí mò ń pa lẹ́rìn ọdún o wa mahayaya ìṣẹ̀mí ayé mi wa mamati àti òkú mi lillahi rabbil alamin. tolúwa gbogbo ẹ̀dá ni. la sharika Allah. la sharika la kò lórogún kò níwájú kò ní lẹ́yìn. wa bizalika umirtu wa ana awwalul muslimin. bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa mí láṣẹ pé kí n jẹ́ kí ni o kí n jẹ́ àkọ́kọ́ mùsùlùmí lásìkò tèmi. Allah. àwọn ẹlòmíì mọ̀ ń púrúfù àárín yìí pé Kùránì ẹ̀ lọ sọ pé Ànábì ni mùsùlùmí àkọ́kọ́ irọ́ ni o awwalul muslimin ọ̀nà mẹ́ta ló wà nínú Al-Qur'an ọ̀nà mẹ́ta ló wà ìhun tọ́lọ́run ní kánẹ́bí ọmọ sọ ni pé èmi ni àkọ́kọ́ mùsùlùmí lásìkò tèmi bẹ́ẹ̀ni lásìkò tiẹ̀ ni kì í ṣe pé òun làkọ́kọ́ mùsùlùmí láyé tó bá rí bẹ́ẹ̀ ṣé Abrahamu ẹ̀ ṣe mùsùlùmí ni sanabi ti ìdáyé wòye thousands tó wà láàrin Mose àtànẹ́bí wa Muhammad gan 1,400 ọdún dín ní 3,000 years ni láàrin Mose sanabi Muhammad torí láàrin Jésù ṣé Mose àrí 2,000 years ẹgbẹ̀rún ọdún méjì láàrin Mose láàrin Jésù sí ànẹ́bí Muhammad àrí 600 years 106 ọdún ló wà láàrin ànẹ́bí Muhammad àti Jésù 600. gbogbo àwọn nǹkan wọ̀nyí pátá a rí pé Islam náà ni wọ́n ń bọ̀ wá ṣùgbọ́n látara pé àwọn èèyàn ń kọwọ́ bọ̀ lóríṣiríṣi ọjà kékeré yẹn fa ìdàrú náà ẹ wá mọ wá wo àwọn nǹkan tí ó mọ ṣẹlẹ̀ náà so a ti wà ní conference báyà bí. bẹ́ẹ̀ni. yes mo bọ̀ wá. àwọn ìjọra
àti ìyàtọ̀ tó wà láàrin kùránì àti bíbélì. ìjọra àti ìyàtọ̀ tó wà láàrin alukur'an tó wà láàrin Al-Qur'an al-Karim àti bíbélì àti báíbù. àwọn ìjọra la kọ́kọ́ fẹ́ gbé yẹ̀wò. àwọn èyí tó jọra wọn lákọ̀ọ́kọ́ ṣe kí ni o lákọ̀ọ́kọ́ analyse tá a mọ̀ sí similarity ohun tó jọra wọn. ẹ̀yin mọ̀ ìyá mi àwọn ò kí ń takọ̀ ẹ̀sìn o. bẹ́ẹ̀ni. ṣe rí ohun táwa ń ṣe Ọlọ́run ló pa wá láṣẹ. bẹ́ẹ̀ni. Quran chapter 3 verse 64 Ọlọ́run sọ pé ẹ̀yin tá a fún ní tírà ẹ wá ká sọ̀rọ̀ tọ́jú ọdọ́gba láàrin àwa àti kí lọ́rọ̀ náà a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì mọ́ lẹ́yìn Allah. so kíní yẹn làwa ṣe kíní làwa ń ṣe àwọn òkè ń tako ẹ̀sìn kẹsàn-án nísinsìnyí ẹ sì jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. orí ẹ̀ pé ẹ ti rí Isaiah chapter 1 àkọ́yìn verse 18 bẹ́ẹ̀ni ó ní ẹ wá ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. nínú John chapter 8 verse 32 Jésù sọ̀rọ̀ kẹ́mbẹ́ ẹ̀yin ò mọ òtítọ́ ó lẹ́mù òtítọ́ òtítọ́ sì sọ yín di òmìnira. ní 1 Thessalonians chapter 5 verse number 21 ẹ máa wádìí ohun gbogbo dájú. ẹ máa wádìí gbogbo nǹkan dájú. ẹ sì di òtítọ́ mú ṣinṣin. ẹ ti rí the same thing pẹ̀lú tọ́lọ́wọ́n bá sọ ní Suratul Nahl chapter number 16 verse number 43 Suratul Anbiya Quran chapter number 21 verse number 7 first ala sikiri inkuntula talamun lọ bèrè lọ́wọ́ àwọn olùmọ̀ nígbà tí ó bá yé wọ. bẹ́ẹ̀ni. so I need láti ṣe kíni láti sọ̀rọ̀ but according to me I need master key for doing that to convey the message of Islam to non-Muslims. bẹ́ẹ̀ni. nínú Quran chapter 3 verse number 64 ọlọ́ni kol sọ pé ya ahlal kitab ẹ̀yin tá a fún ní tírà Jew and Christian ahlan ta'alaw ila kalimatin sawa'i baynana wa baynakum ẹ wá ká jọ sọ̀rọ̀ tó dọ́gba láàrin àwa àti yín kí lọ́rọ̀ náà Allah na'budu illallah a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run wala nusrika bihi shay'an a gbọ́dọ̀ mú ogún kankan pẹ̀lú Ọlọ́run ọba wala yatakisa ba'duna abadan arbaba min dunillah bẹ́ẹ̀ ni apá kan wo tún gbọ́dọ̀ mú ẹnìkan ní Olúwa àti olùgbàlà lẹ́yìn Ọlọ́run fa in tawallaw Ọlọ́run ní ṣùgbọ́n tẹ́ bá wí tí wọ́n bá kọ̀ tí wọ́n láwọn gbọ́ o fakul ishadu bi ẹ sọ pé àwájú pájú sẹ́lẹ̀ mùsùlùmí ni àwa ń ṣe. ìyẹn kílẹ̀ kò rújú rárá that means pé káwí ni tiwa. Surah Baqarah chapter number 2 verse number 256 la ikraha fi din qad tabayyana ar-rushdu min al-ghayy kò sí túláàsì bí ẹ̀sìn ṣùgbọ́n ẹ ṣàlàyé ohun tó rújú àti ohun tí ò rújú. wa man yakfur bit-taghut wa yu'minu billahi faqad istamsaka bil-urwati al-wuthqa la infisama laha ẹnikẹ́ni tó bá wá lòdì sí ìjọsìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ló ń tọ̀hún ti di okùn tí ò ní jámú láéláé ó ti di ẹni èmi Ọlọ́run ẹ tẹ́lẹ̀ so but rẹ ni bẹ́ẹ̀ verse number 257 lọ́lọ́run ní òun ò fi mọ̀nà lọ síbi ìmọ́lẹ̀ ṣùgbọ́n àwọn tí wọ́n kọ tèmi Ọlọ́run èso ọmọ fi wọ́n mọ̀nà lọ síbi tí òkùnkùn bẹ Ọlọ́run kò sọ wa mẹ́. àmín. ìdí nìyẹn kìí ṣe pé àwọn òkè ń ta kẹsìn ṣùgbọ́n àtakò kéèyàn ó ṣe kíni kéèyàn kọ̀tọ̀ lọ. bẹ́ẹ̀ni. Ọlọ́run ló dẹ̀ ní ká ṣe kíni ká sọ̀rọ̀ nípa rẹ̀ kọ́nà kó jẹ́ kí agbára wáyé. àmín. now point number 1 táwọn àkọ́kọ́ gbéyàwó lẹ́nìí òun náà ni ìnígbàgbọ́ nípa àṣọ Ọlọ́run. ẹ rí i pé a project ẹ ní believe in one true God know the concept of Trinity. kì í ṣe mẹ́ta lọ́kan. ẹ ti rí ìnígbàgbọ́ ọ̀kan ṣoṣo sí Ọlọ́run ọba ìgbà pé Ọlọ́run ọba nìkan ṣoṣo ni ìjọsìn tọ́ sí ìgbà pé kò sí ohun tí ń jẹ́ mẹ́ta lọ́kan ìyẹn lákọ̀ọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ síwájú ká tó mọ lọ mọ́ ọ̀bọ̀ wá. eléyìí wà nínú ìwé Deuteronomy. tá a bá wọnú the book of Deuteronomy chapter 6 verse number 4 to 5 ó yẹ ká jáde. gbọ́ Ísírẹ́lì. gbọ́ Ísírẹ́lì. Olúwa Ọlọ́run wa. the Lord our God. Olúwa kan ni. is one Lord. kí ìwọ kí o fi gbogbo àyà rẹ. àti gbogbo ọkàn rẹ. àti gbogbo agbára rẹ. àti gbogbo agbára rẹ. fẹ́ Olúwa Ọlọ́run rẹ. fífẹ́ Olúwa Ọlọ́run rẹ. ẹ ti rí èyí ni májẹ̀mú àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ ṣe ló fi fáwọn èèyàn lórí ilẹ̀. bẹ́ẹ̀ni. ìyẹn lásìkò Mósè tí Bíbélì bá ń bẹ nínú ìwé táwa mùsùlùmí ó gbàgbọ́ ẹ dákun jẹ́ ìgbàgbọ́ wa tako eléyìí. kò tako. ìgbàgbọ́ mùsùlùmí ò tako. bẹ́ẹ̀ni. eléyìí fáàsì eléyìí kò ṣe kí ni. kò tako. ìgbàgbọ́ wa dúró lórí ẹ̀ sáà. àgbà wọlé. kò sí mùsùlùmí tí ó gbà pàṣẹ lọ́nà. bẹ́ẹ̀ni. ẹ ti rí o ó ní hear O Israel the Lord our God is one Lord and the Lord your God is no beloved with all your heart and with all your souls and with all your strength. àtàgbára àtòye àtọgbọ́n àkúdà tí ìmúwó tó ní
tọ́lọ́wọ́ bá rẹ ní kò fi ṣe kí ni. kò fi ṣe. Deuteronomy nìyẹn ṣé wàá rọrọ̀ ta tún wá kà yìí Jésù náà wàá tún sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú ìwé kan tí wọ́n pè ní ìwé Máàkù orí 12 Mark chapter 12 28 to 30. ọ̀kan nínú àwọn akọ̀wé tọ̀ wá. ẹ̀gbọ́n wọ́n ní ẹnìkan nínú àwọn akọ̀wé Nígbà ó tó- wá bá Jésù. nígbà tó gbọ́ bí wọ́n ṣe ń bira wọn léèrè ọ̀rọ̀. pé kí nìyẹn sókè dáadáa sí i nígbà tó gbọ́ bí wọ́n ṣe ó ti pọ̀ jù díẹ̀díẹ̀ fine ó wá bí pé which law is the first of all ẹ ti rí o èwo ni májẹ̀mú òfin fún gbogbo wa ẹ ti rí ni ó ní first of all fún gbogbo wa tó jẹ́ sí pé òfin yẹn ń ló máa jẹ́ pàtàkì jù nínú sẹ̀mí ayé lọ́sàn-án lóru obìnrin ọkùnrin ọmọdé ni àbágbà ni kí ni the first law kí ló wá sọ fún Jesus said Jésù wá ṣe kí ni ó wá dá lóhùn èkíní nínú gbogbo òfin ni. the first is gbọ́ Ísírẹ́lì. Olúwa Ọlọ́run wa. Olúwa kan ni. the same thing tí Mósè sọ ní Deuteronomy 6 verse number 4 to 5 the same thing náà ni Jésù náà tún sọ pé gbọ́ Ísírẹ́lì o Israel the Lord our God is one Lord. kí ìwọ kí o fi gbogbo àyà rẹ. the same thing tí Mósè sì fi ròyìn Ọlọ́run bá ń so kí wọ́n kó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ. gbogbo ọkàn rẹ àti gbogbo iyè rẹ. gbogbo iyè rẹ àti gbogbo agbára rẹ. àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. ẹtìrí with all your strength Èyí ni gbogbo agbára rẹ kó fi fẹ́ Olúwa Ọlọ́run ọba rẹ iye ní òfin àkọ́kọ́ nínú sẹ̀mí ayé ẹ̀dá tí ó fẹ́ kùnà gbogbo ẹni tó fẹ́ ṣàṣeyọrí láyé má múrogún pẹ̀lú Ọlọ́run o tó bá ti múrogún pẹ̀lú Ọlọ́run lẹ́sẹ̀ tí ní forí jiyàn ni o Bẹ́ẹ̀ni. inú Suratu Nisa Quran chapter number 4 verse number 48 verse number 116 inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna zalika liman yasha wa man yushrik billahi faqad dalalan ba'ida. Ọlọ́run bá ní inna Allaha accusative particle nínú tawkid Bẹ́ẹ̀ni. min àrífù tawkid àbí Bẹ́ẹ̀ni. ó ní inna Allaha dájú èmi Ọlọ́run ọba la yaghfiru an yushraka bihi ìní foríjì ẹnikẹ́ni tó bá mórogún pẹ̀lú èmi Ọlọ́run tó tún mú Ọlọ́run mi lẹ́yìn mi Ọlọ́run ní ìníyọnu sí tó bá ṣe bẹ́ẹ̀ tó fi kú wa yaghfiru ma duna zalika liman yasha nǹkan míì téèyàn bá fi sẹ̀mí tó bá wù èmi Ọlọ́run mo lè foríjì wa man yushrik billahi ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ mórogún pẹ̀lú èmi Ọlọ́run ọba faqad dalalan ba'ida. Ọlọ́run tóun ti sọnù sọ́nà tó jí bẹ́ẹ̀ni. ẹ ti rí that means pé ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ tún lè fi mórogún pẹ̀lú Ọlọ́run tóun ti sọnù sí that means pé ìsọnù rẹ̀ kì í ṣe ìtòsí bíbá yìí ó ti sọnù síbi tó jì gan ó jìnnà rere. so tí túmọ̀ sí pé àwa ní àgbọ̀rọ̀ mú pẹ̀lú Ọlọ́run ọba tàbá wá wò inú àlùkùránì náà ẹ rí i pé àkọ́kọ́ sọ nípa ń tọ́jọra wọn a rí i pé Deuteronomy chapter 6 verse 4 to 5 ó lé àṣọ lọ́lọ́run àbọ̀lọ̀ múrogún pẹ̀lú rẹ̀ Mark chapter number 12 verse number 28 up to 30 òun náà ní àbọ̀lọ̀ múrogún pẹ̀lú Ọlọ́run èèyàn látẹnu Mósè èkejì látẹnu Jésù ẹnu ànábì Muhammad Ọlọ́run ti ń gba eléyìí náà sọ̀rọ̀ Suratul Ikhlas chapter number 112 verse number 1 to 4 ọlọ́ni kol huwa Allahu ahad say he is Allah the one and the only Allah the eternal absolute he beget not nor is begotten and there is no one like unto him that means pé sọ pé Allah ẹyọ kan ṣoṣo ni Allahu sọmadu Allah ni gbogbo nǹkan mọ́ ronú kan bó bá ṣe dáadáa ó ronú kan bó bá ṣe kan ikú ó ronú kan bó bá kẹ́ ọ ó ronú kan bó bá gun ọ lábẹ́rẹ́ ó sọ pé yéè irú kí ló ṣẹlẹ̀ yìí tó bá sì tún pọ̀ ọ́lẹ̀ nínú ẹgbẹ́ Ọlọ́run a dúpẹ́ o kò sí bùkátà wa amọ̀lọ́kọ bọ́lọ́run lọ́sàn-án lóru tọkùnrin òyìnbó haúsá yorùbá ìbàrìbá òyìnbó oyún inú gbogbo wa bùkátà wa Allahu Samad Allah the absolute lọ́lọ́run kò sí bùkátà tá a kì í lọ kó bá Ọlọ́run ọba tán ọwọ́ ni lamu yelid he beget not ẹ̀dìrí he beget not kò bímọ Ọlọ́run ọba òsè kí ni kò bímọ ó ní nor is begotten bẹ́ẹ̀ ni ẹnìkankan ò bí Ọlọ́run ọba ọwọ́ ni pé o walamu yakun lahu kufuwan ahad and there is no one like unto him níbẹ̀ o lẹ́yìn tá à ń sọ yìí kò sí nǹkan kan tó dàbí Ọlọ́run gbogbo tẹ fẹ́ fi jọ Ọlọ́run bàbá yìí Ọlọ́run ní kì í ṣèmi Ọlọ́run walamu yakun lahu kufuwan ahad kò sí nǹkan kan tó jọ.